Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ kà á mọ́ àwọn alààyè ọkàn lónìí. A dúpẹ́ torí pé ọ̀pọ̀ ọjọ́ rọ̀ ilẹ̀ fi mú, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni òjì kan lùkàn pa o. Ẹ pa àwọn kan ṣùgbọ́n ẹ wo àwa yìí, ògo ni fún orúkọ yín. A dúpẹ́ nítorí ẹ jẹ́ ká rè ní ọjọ́ àbámẹ́ta. A sì gbàdúrà pé gbogbo àbá rere tí ẹ̀yin Olúwa ní fún wa àti èyí tí àwa pàápàá ní fún ara wa, ẹ̀yin Olúwa yóò jẹ́ kó wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Àti pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù keje, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù keje. Àkòrí: ẹ̀jẹ̀, ìjẹ́ mímọ́ ẹ̀jẹ̀, ìjẹ́ mímọ́ ẹ̀jẹ̀. Nígbà tí àwọn àkọ́sórí wa nínú ìwé Lẹ́fítíkù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkọkànlá, Lífítíkù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkọkànlá, tí ó kà báyìí pé nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀mí sì ti fi fún yín láti máa fi ṣe ètùtù fún ọkàn yín lórí pẹpẹ nì, nítorí pé ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wá nínú ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìlélógún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún, ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìlélógún títí ẹsẹ̀ ìkẹrìnléníogún, tí ó kà báyìí pé ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì àti sí ìlú Ọlọ́run alààyè, sí Jerúsálẹ́mù ti ọ̀run àti sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye, sí àjọ ńlá àti ìjọ àkọ́bí tí a ti kọ orúkọ wọn ní ọ̀run, àti sọ́dọ̀ Ọlọ́run onídàájọ́ gbogbo ènìyàn, àti sọ́dọ̀ àwọn ẹni olóòótọ́ ènìyàn tí a ti ṣe ní àṣepé, àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú titun, àti sí ibi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ébẹ́lì lọ. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wáyé ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ẹ̀jẹ̀ kò kàn ṣe pàtàkì nínú ayé ènìyàn, ṣùgbọ́n ó jẹ́ ohun mímọ́ bákan náà níwájú aṣẹ̀dá Ọlọ́run alágbára. Ó jẹ́ mímọ́ débi pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tí ó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀, a ó ta ẹ̀jẹ̀ tirẹ̀ náà sílẹ̀ pẹ̀lú. Ìwé Genesis orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹfà. Ibi àkọ́kọ́ tí a ti rí ìbínú Ọlọ́run sí ènìyàn tó ta ẹ̀jẹ̀ ẹlòmíràn sílẹ̀ ní Genesis orí ìkẹrin, níbi tí Kéènì ti pa Hébẹ́lì arákùnrin rẹ̀. Ọlọ́run alágbára sọ pé, kí ni ìwọ ṣe nì? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu láti gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìwé Genesis orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá títí dé ẹsẹ̀ ìkọkànlá. A tún lè rí ìjẹ́ mímọ́ ẹ̀jẹ̀ níbi ẹsẹ̀ àkọ́sórí wa. Ẹ̀mí ènìyàn wà nínú ẹ̀jẹ̀. Ìdí nìyí tí ẹ̀jẹ̀ Jésù fi lè ṣe ìwẹ̀nùmọ́ fún ẹ̀ṣẹ̀ wa, tí ó sì rà wá padà láti inú ègbé ayérayé tó dúró de gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sáà ló ti kẹ́gàn ìjẹ́ mímọ́ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀ ń kópa nínú wọn, wọ́n sì ń fọwọ́ sí oyún ṣíṣẹ́, ìfiniṣòògùn, jíjẹ ẹran ara ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn mìíràn ti pa irọ́ tó já sí kí ènìyàn sọ ẹ̀mí rẹ̀ nù. Àwọn mìíràn ti kó owó tó yẹ kí wọ́n fi ṣe ọ̀nà tàbí kọ́ ilé ìwòsàn jẹ, tó sì ti mú kí ìjàmbá mọ́tò wá sí òpópó tí ó sì kún nítorí àwọn ènìyàn kú nítorí ètò ìlera tó mẹ́hẹ, nítorí wọn kò rówó fi ṣiṣẹ́. Àwọn arúfin ta ẹ̀jẹ̀ sílẹ̀ láì ronú ohun tí Ọlọ́run alágbára yóò rò nípa irú ìwà yìí. Olùfẹ́, ṣé o jẹ̀bi ẹ̀ṣẹ̀? O gbọ́dọ̀ yí padà lónìí, nítorí ẹ̀jẹ̀ jẹ́ mímọ́ o. Ọlọ́run kò sì ní fi ẹlẹ́ṣẹ̀ tí kò ronúpìwàdà tí a bá mú un tó jẹ̀bi ẹ̀ṣẹ̀ sílẹ̀ o. Nítorí ayọ̀ ni wípé Jésù Kristi olùràpadà wa ti san ohun gbogbo fún ẹ̀ṣẹ̀ wa, tó sì fi mọ́
ẹ̀bi ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe rí i níbi kíkà wa ti òní. Ní kété tí ènìyàn bá ti gbà pé Jésù Kristi kú fún ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ti jí, ó sì jí kí a lè ní ìyè ayérayé àti láti gba ẹni náà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo tó fi mọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ìgbà kan sẹ́yìn, gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ o. A ó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ pátápátá. Kókó ìṣe: gbàdúrà pé Ọlọ́run yóò fọ̀ ọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀bi ẹ̀jẹ̀. Gbàdúrà pé kí Ọlọ́run kó fọ̀ ọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ẹ̀bi ẹ̀jẹ̀. Kí Olúwa kí ó gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, kí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá nù. Kí dùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ènìyàn rere, ìyá àwọn ọmọ rẹ̀ ènìyàn rere ló ka ọ̀run ṣíṣí tẹ̀ ní. Nígbà tí a máa pàdé ní ọ̀la, pàdé wa bí oyin. Ó dàbọ̀.